bá sọ wípé òwú ò tẹ́rù ìwọ̀nba tó fẹ́ lò òun náà ni ó rọra mú. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé òní báyìí lòní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀, òní ni kò ní dọ̀la, kì í tí ì ṣe ìròyìn mọ́ pé Olúbàdàn tuntun ó gorí àpèrè lónìí. A tún fẹ́ fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa lẹ́nu tá a bá ń sọ̀rọ̀ nípa Ìbàdàn, gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìlú àwọn akọni ni, ìlú àwọn alágbára ni, ìlú àwọn tí a sì mọ̀ gẹ́gẹ́ bí akíkanjú ni. Ọmọ yìí náà ni Adéọlámi Ọlátúnjí. Bàbá wa ẹ káàsán, a kú ọdún òní. Elédùwà kò ní fẹ́ lè ṣàṣemọ fún wa, ọdún á máa dùn, á máa yẹ wá ni, yíyẹ báyìí ní yẹyẹlé. Ẹ ṣé gan ni. Ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa lé. Èmi ni Omowe Fáyẹmí Fátúndé Fákáyọde, Mogaji Oníbùdó. Nígbà tí bàbá wa sọ̀rọ̀ wọ́n ní àwọn ni ọ̀mọ̀wé. Ọ̀mọ̀wé mọ̀ túmọ̀ sí dókítà mọ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àbẹ́ẹ̀ rí nǹkan. Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ìlú Ìbàdàn, ìlú àwọn akọni, ìlú akíkanjú àti àwọn alágbára ni. Ọ̀mọ̀wé ni bàbá wa. Bàbá wa gẹ́gẹ́ bí ọba wa bó ṣe ń gorí oyè lónìí, ǹjẹ́ ẹ lè fi ẹ̀hónú yín kẹ́ fi hàn àwọn ènìyàn nípa jíjẹ ọba yìí? Jíjẹ ọba lénìí ó jẹ́ ohun tí ó dùn mọ́ mi nínú gan. Inú mi dùn pé a ní irú bàbá yìí tó jẹ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, torí ó jẹ́ pé ẹni tí a mọ̀ pé ní gbogbo ọ̀nà ló ti kógojá, nípa ìmọ̀ ìwé ó kógojá, nípa òṣèlú ó kógojá, nípa gbogbo ìmọ̀. Ó jẹ́ ẹni tó nímọ̀ tó dẹ̀ lajú, tó jẹ́ pé ó fẹ́ má sí ọ̀nà kan tá a lè sọ pé ọ̀rọ̀ rẹ̀ ó kù díẹ̀ sí. Irú èèyàn báyìí ni a nílò láti jẹ ọba ní ilẹ̀ Ìbàdàn kí ìdàgbàsókè tó péye kó lè wọ ilẹ̀ Ìbàdàn, kí ìdàgbàsókè kó sì lè bá ọmọ àti olùgbé ilẹ̀ Ìbàdàn lápapọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o, gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tó sọ wípé lówe báyìí òun là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n òun ló máa ń gbọ́, àwọn ọ̀mọ̀ràn, àwọn ọlọ́gbọ́n ló ń jọ, àwọn ọ̀mọ̀ràn náà ló máa ń mọ̀. Wọ́n ní ọlọ́gbọ́n àti onímọ̀ òun ni bàbá wa. Ǹjẹ́ bàbá wa, ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún àwọn ènìyàn wa kí ni ipò yín gan nílẹ̀ Ìbàdàn, nílẹ̀ tó mọ́ nìyí? Ẹ ṣeun. Mọ́gàjí ni mí nílẹ̀ Ìbàdàn, èmi ni Mọ́gàjí Oníbùdó. Mọ́gàjí Oníbùdó. Ẹ̀yin gẹ́gẹ́ bí Mọ́gàjí Oníbùdó, ǹjẹ́ oyè ọba Ìbàdàn ṣé ẹ̀yin náà ẹ wà lórí ìlà fún àti báwo? Ẹ ṣeun. Gbogbo Mọ́gàjí náà ló ní ẹ̀tọ́ láti di Olúbàdàn. Èyókù ó wá kù sọ́wọ́ àyànmọ́ àti iṣẹ́ Elédùà. Orí agbéwa débẹ̀ láṣẹ Èdùà. Kí wá ní ìmọ̀ràn yín fún gbogbo ọmọ àti àlejò ìlú Ìbàdàn? Ìmọ̀ràn mi fún ọmọ àtàlejò ìlú Ìbàdàn ni pé ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Olúbàdàn wa, kí a máa gbọ́rọ̀ sí baba lẹ́nu, kí a má tàpá sí àṣẹ baba, torí ẹni tó bá ti tàpá sí àṣẹ ọba ó tàpá sí àṣẹ àwọn alálẹ̀ ìlú. Tí a bá ti ń ṣe bẹ́ẹ̀, mo nígbàgbọ́ pé ìlú Ìbàdàn yóò máa gbé gbogbo wa. Àṣẹ. Ìwúre yín ní ráńpẹ́ fún ilẹ̀ Ìbàdàn. Ìwúre mi fún ilẹ̀ Ìbàdàn ń pé ní àsìkò ọba wa, ọba Ọlálékan Balógun, ìlú Ìbàdàn á rójú, Ìbàdàn á ráyè, ẹni tí onílé tàlejò wọn á rójú ráyè. Ọmọ Ìbàdàn nílé lóko àti lẹ́yìn odi, Olódùmarè á fi àyè gba ẹnìkọ̀ọ̀kan sí rere, ọ̀rọ̀ wa á máa lajú sí rere. Gbogbo nǹkan tí jáburú pátá á yẹ̀ lójú rí ẹnìkọ̀ọ̀kan wa. Ifá ní ẹ̀nù sàdífáfógbè tí tọrùn bọ ayé, ọkọ èmẹ́sì oko ẹ̀ mọ́jà adé èmẹ́sì oko ẹ̀ mọ́jà àfàrí kọjá náà ní tinúnú rí. Bí kanna jẹ́ngbọ́n bá fẹnu mú gi àtọ̀ láàdókè, àṣeyọrí a máa jẹ́ ti gbogbo ọmọ Ìbàdàn àtolùgbé Ìbàdàn. Bàbá wa tán wá jẹ ọba, apá wọn ákàlù. Ifá ní ìka sárasára àwẹ̀ tí ọ̀yà dífáfá bá ń sunkún apò ọ̀ka yé. Apọ̀ ọba ní ọ̀ka àyàmọ̀ bò kọ̀ ká wá apọ̀ ọba ní ọ̀ka. Olúbàdàn wa ọba Ọlálékan Balógun, àwọn alálẹ̀ Ìbàdàn wọ́n jẹ́ kápá àwọn ọ̀ka yé. Ní àsìkò tiwọn ìlú Ìbàdàn á rójú á ráyè. Ẹ ṣé gan ni púpọ̀, àdúpẹ́. Ẹ ṣé o.